Come, take a look. Bẹ́ẹ̀ náà níwájú mi náà ti ń ṣe owó tó wúro mi tí lọ. Ọ̀sẹ̀ yọ mí nínú gbélé tí mo kóra mi sí tó bá yọ mí màmá gbọ́rọ̀ sí wọ́n yìí lẹ́nu ọ̀lọ́. Màmá gbọ́rọ̀. Stroke dá náà. Ó kẹ́ pé ibi tẹ́ ń stroke lọ. Ó léwu. No, just wait. D'accord, just wait. Kí lè lè? Aráàlú ẹgbàá mi. Ilé máa ga jù ẹ lọ. Ó dẹ̀ ipò tí mad. Wọ́n ikú tó fẹ́ fẹ́ pa mí, bí ọjọ́ pa méjì lẹ́ẹ̀kan náà ni. Ó pa wá ni. Ó tẹ́ mi lọ́rùn kọjọ́ pa méjì lẹ́ẹ̀kan náà. So, mo tún ti dé lọ́dún yìí o. Ẹ ṣe ta lára kò bàjẹ́. Ẹ ṣe ta jèrò kò bàjẹ́. Ẹ ṣe ta wárangún àjà kò bàjẹ́. Ṣé nígbà tó ní kí n bọ yẹ fáwò ṣé oyún lọ ní ní àbọmọ lọ bí. Sọ fún mi pé eré ló ń ṣe pẹ̀lú nǹkan tó ń sọ. Kí ni reason tí ẹ fi ń sin ọtí ẹ fi ń bọ òrìṣà yẹn. Tí nǹkan kan bá ṣe ọmọ yẹn ilẹ̀ ni wọ́n máa ga jù ẹ lọ omi á ga jù ẹ lọ.